Orin Dáfídì kẹrinlélógún. Ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Nítorí ó fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra èké. Òun ni yóò rí ìbùkún gbà láti ọ̀dọ̀ Olúwa, àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo lè wọlé. Ta ni ọba ògo náà? Olúwa tí ó lágbára tí ó sì le, Olúwa gan tí ó lágbára ní ogun. Gbé orí yín sókè, ẹ̀yin ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo lè wọlé wá. Ta ni ọba ògo náà? Olúwa àwọn ọmọ ogun, òun ni ọba ògo náà.